ọba tó ẹrù ọba ni mo bà, ọba tó kábíyèsí o. Aláyélúwà ẹ kú ọdún Olúṣọlá òkú ìyèdùn o. Ẹni gangan lọ́jọ́ ìbí ẹ kò máa nídọ̀ọ́jọ́ ẹkún o. Aláyélúwà ẹ kú ọdún Olúṣọlá òkú ìyèdùn o. Ẹni gangan lọ́jọ́ ìbí ẹ kò máa nídọ̀ọ́jọ́ ẹkún o. Ẹ̀rù ọba ni mo bà, ọba tó tó bí aró. Èmi ò yájú sọ́ba, fún òdìtẹ̀ ọba. Orí àrọ́bàfin, ìyẹn lọ́ba ń pa. Aláyélúwà, His Royal Majesty, ọba Dr. Isa Adéníyì mi, Àrínwígbadé, Ọ̀sìngínkejì, Onípòkíà of Ìpòkíà Kingdom, ọkọ olórí Fọláṣadé, Ọláníyàn, bàbá ẹ kú ọdún orí kádùn, lágbára Ọlọ́run ìgbọ̀dún ọdún kan ni. Ọba Adéníyì ó kú ọdún Olúṣọlá ó kú ìyèdùn. Ẹni gangan lọ́jọ́ ìbí ẹ kò máa nídọ̀ọ́jọ́ ẹkún o. Aláyélúwà ẹ kú ọdún Olúṣọlá ó kú ìyèdùn. Ẹni gangan lọ́jọ́ ìbí ẹ kò máa nídọ̀ọ́jọ́ ẹkún o. Ọba Adéníyì orí ni, Olúṣọlá orí ni, kẹ́ni má ní ṣe bóògùn ní orí ni. Orí ni, orí ni, kẹ́ni má ní ṣe bóògùn ní orí ni. Ọba wa Isa bó ṣe borí ló ṣàgbé, lọ́ba dáròdárò orí ló ṣàlù, lọ́ba ìlú Ìkòsùn bó ṣe borí ló bá ẹ ṣe, tó fi rọ́dún tuntun ọkọ̀ Fọláṣadé. Ẹ̀mí ẹ̀ á kún ọba wa Ọláníyàn. Orí ni, orí ni, kẹ́ni má ní ṣe bóògùn ní orí ni. Abọ́mọ sọ́ba lójú ló mà ní kí kábíyèsí o. Wọ́n ní kò kí ọba wa kẹ́ẹ̀pẹ́ láyé. Ọkọ yèyé Fọláṣadé ló mà ní kí ẹ ọba wa. Wọ́n ní kò kí ọba wa kẹ́ẹ̀pẹ́ láyé. Kábíyèsí Onípòkíà ọmọ pọ́dún o, pọ́dún orí kádùn o. Happy birthday to you o. Ọba tó tóbi aró, Aláyélúwà ọba Dr. Isa Adéníyì Ọláníyàn Olúṣọlá mi, Àrínwígbadé Ọ̀sìngínkejì ṣẹ́ńbẹ̀lẹ́ ní àbóròdé. Ìwọ ló kú ọdún àmórí pé ọlọ́dún ní mọ́mọ́dún rẹ̀ ọdún bá ti dé o. Mo ṣe bọ́kọ Fọláṣadé mi, ọmọjọ́ bí ẹ̀ dandan ọdún pé ọdún jọ. Orí ní bá ní ṣe tá a fi dáde o. Ìgbà tó rí ń gbé ni kí lórí sáwò. Orí lọ́bẹ̀ ṣe tó fi rọ́dún tuntun Onípòkíà of Ìpòkíà Kingdom, kábíyèsí ọba. Ọmọọ̀sẹ́ni méjì tọrọ mi wá wípé kí n wá kí ẹ kú ọdún tuntun. Bí kì í ṣe Ọ̀túnba Adésínà mi kò ikú mi, ìsọba lójú ti Ìpòkíà Kingdom ló ní kí n wá kọ́ba wípé kú ọdún. Ọkọ yèyé Fọláṣadé Ọlọ́run wà mí Àdùnní ló ní kí n wá kí ẹ. Wọ́n ní kábíyèsí ó ti sọdún èyí, wá ṣe tẹ̀mí ìtòwó tọmọ àní máa dímọ́ nígbèrègún lásọ. Kábíyèsí ọba kẹ́ẹ̀pẹ́ láyé láṣẹ Elédùmarè ọba. Ọ̀túnba Adésínà kò ikú mi ló ní kí n mọ̀ wí bẹ́ẹ̀ o. Sọba lójú ló ní kí n ṣe adélé yín nípòkíà ìpókìmẹ̀kùn o, ẹkùn tí fi torítorí o. Ọba wa Isa ẹ̀yin lọ́ọ́ máa sún dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́, ọmọ nílẹ̀ dé fún yìí o, ọmọ ògbónílé gbàjèjì. Adéníyì mi ọmọ afàtàríwòrán ni wọ́n kílé bàbá rẹ̀, ọmọ bínú wọlé bí àyíra, ọmọ ọba ìpó lòlò. Ìwọ lọmọ hùn lára mi, hùn lára rẹ̀ kò sẹ́ni tí ò ní hùn lára. Ilé bàbá tó bí ọlọ́mọ, ilé ọmọ ajá lọ́rùn, ọjà tán gbójú ọ̀run bọ̀ wáyé. Isa mi ìwọ lọmọ ìwáyé dodo bí òkè, ọmọ ìyá máa wẹ̀ o tó fi gbogbo ọmọ bí ọba. Ọkọ olórí Fọláṣadé bàbá yọ ọlá Olúṣọlá mi, bàbá yọ Fámi Adéwálé. Èdìgbò lẹ̀ ń jẹ́ o nílé bàbá tó gbé bí ọlọ́mọ. Ògògó ọmọ kú lódò, ọmọ kú lómi sàmbàsàmbà. Ògògó ọmọ ẹgbẹ̀rin àkàrà, ọmọ tátòrí bá so lẹ́ẹ̀mejì ọdún egúngún adé. Ìpòkíà ìlú abíọ́rọ̀ o, ọmọ èkó wẹ́wẹ́wẹ́wẹ́ lóde ìráyè tí kò sí fọkọ́rọ̀ tí kò sí fàdárò bòrò òkú níbẹ̀. Ọkọ Fọláṣadé ìwọ lọmọ òjì fínífíní, bàbá tẹ̀yìn ló rẹ̀ dẹ̀dẹ̀ bí òkè o, ọmọ abínú wọlé bí ara. Ọ̀sìngínkejì o, bàbá tẹ̀yìn lóṣù tán tí fọwọ́nù dì o. Happy birthday to you o. Kábíyèsí kádé pẹ́ lórí, kírù kẹ̀rẹ̀ kọ́ jẹjẹjẹjẹ kọ́ dọ́kínní. Kábíyèsí tó bá dọdún tó mọ̀ kájọ wá péjú ṣe. Bàmí Ọ̀túnba Adésínà kó ikú mi, ọkọ yèyé Fọláṣadé Ọlọ́run wà o. Mọ̀mọ́ jíṣẹ́ tọ́ ọ̀ràn mi, èmi bàbá ọmọ mo sọ bẹ́ẹ̀ o. Ọ̀túnba Adésínà kó ikú ló mà ní nǹkan bá wa. Wọ́n ní kò kí àwọn ọba wa kẹ́ẹ̀pẹ́ láyé.